kọ́lọ́run mọ̀ bá lórúkọ jẹ́ o. Bíi tọrúkọ àbá kan ara àkọsílẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀ láti inú èèyàn ọba kínní orí kejìlá kó bá ka ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n níbẹ̀ ẹsẹ̀ 28. Ibẹ̀ ni àkórí ọ̀rọ̀ ní ìbẹ̀lẹ̀ ti jáde. Òun ni mo pè ní Jèróbóámù ọmọ Nebati. Oníjà mọ́rúkọ àbá rẹ̀, àbá kan ń pè ní Nebati ni. Jèróbóámù ọmọ rẹ̀ kọjọba. Ìjọba ló ránran o, ṣòran ọba rárá, ṣùgbọ́n ọ̀rọ̀ kan ní ṣẹlẹ̀ Ọlọ́run jákun pín ìjọba lọ́wọ́ ọmọ Sólómọ́nì kan ń pè ní Whereupon. Ọlọ́run jákun pín sí méjì, ó mú yìí kò jù, ó mú ke òránṣẹ́ Sólómọ́nì kan ń pè ní Jèróbóámù. Kẹ́ẹ̀bá mú kọ́ èèyàn ọmọ Ísírẹ́lì kẹ́ẹ̀ mú kàn lẹ́kọ́ èèyàn ará Júdà. Ọjà kún mú ìjọba méjì nínú méjìlá ní ẹ̀yà méjì. Ọjà kún mú kó Rèhóbóámù ọmọ Sólómọ́nì lópò Dáfídì àti àbá ẹ̀tẹ̀ rẹ̀. Ṣùgbọ́n orúkọ Nébátì Ọlọ́run nínú iye rẹ̀ kò jẹ jáde o. Bíbélì nínú májẹ̀mú láéláé títí dé májẹ̀mú tuntun ọ̀sàrè márùn-ún kan ẹ̀ṣẹ̀ Jèróbóámù ọmọ Nebati. Ọlọ́run mọ̀jọ́ ọmọ burúkú mọ́ ni. Àbá rẹ̀ ìṣọba gẹ́gẹ́ bí mo ti wí ṣáájú. Ọlọ́run kọjú àánú ọkọ ṣiṣẹ́ lóore. Ọlọ́run ṣẹ̀ẹ́nú rẹ̀. Ṣé ẹ̀ṣẹ̀ náà ni lónìí bá wí Ọlọ́run mú kẹ́ẹ̀tọ́ sí ọ kẹ́ẹ̀tọ́ súnran rẹ̀. Ọlọ́run mú kò yín ṣé yẹn á móríire Ọlọ́run. Wo gẹ́gẹ́ bí ọnìkan obì kan bá dé náà bá ọ láti gbà kéku dání ti dán rẹ ṣíwé ṣílò ṣíwé rí gẹ́gẹ́ bí ohun àmújogún rẹ ọ jẹ́ ọ̀nìkọjà àǹfààní lọ́ra kọ́lọ́run ti pín orílẹ̀-èdè Ísírẹ́lì kó pín sọ́nà méjì. Ọ̀yà dé gbajúgbajà lórí ohun burúkú. Òun ni Ọlọ́run mú kó nìkò láàrin ṣiṣẹ́ fún láì ṣe làálàá lọ́fẹ́ lòfò. Ọlọ́run mú ta lọ́rẹ̀ òkú ọba nípasẹ̀ oore ọ̀fẹ́ náà lọ mú gba nǹkan gbà lónìí. Nípasẹ̀ oore ọ̀fẹ́ la mú gbà ọ́ là. Kó bá jẹ́ pé nípasẹ̀ oore ọ̀fẹ́ la mú gbà ọ́ là kéètì ṣe kó jẹ́ pé nípa ohun tọ́ra bí àdá bí ọ̀kọ̀ bí ìbọn bí ògbójú bí òdáàbòbò ọ̀ra ọ́ ni. Ọlọ́run fẹ́ mú para rẹ mọ́ nínú kọ́lọ́run mú kò ọ́. Ọlọ́run bá mú kò ọ́ kọ́nìyàn yóò rí gbà láì ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run. Èsùn nínú ayé líbe torí kí ráyé kàn mọ̀ bá kọ́ sílẹ̀ nké ṣe tẹ̀rẹ̀ kàn yá ọ lòlúpọ̀ ọba nìní. Kàn máa kọ ìjọba ètò sílẹ̀ wọlé mẹ́wàá nínú ẹ̀yà méjìlá. Síbẹ̀síbẹ̀ ọkàn rẹ̀ balẹ̀. Síbẹ̀síbẹ̀ pẹ̀lú àlàáfíà àrèmọye ọ̀nà náà ló ní bá ọ̀lẹ́ó ọ̀lùkù ọ̀lùlùṣẹ́ rẹ̀ gẹ́jẹ́. Síbẹ̀síbẹ̀ ọkàn rán balẹ̀. Kọ́nìyàn bá ti yàbàrá kò lè yan Ọlọ́run. Ẹ̀ẹ́dẹ̀ kàrọ̀ Ọlọ́run mọ́. Ṣàkókò dákẹ́jẹ́ ẹ̀yin ẹ̀kọ́ Bíbélì ẹ̀yin ṣọ́ọ̀ṣì bọ̀rọ̀ lọ́jọ́ òsinmi kọ́ bá kàn lọ síbẹ̀ pípà lẹ́yìn akàlẹ́gbẹ́ lẹ́yìn ṣọ́ọ̀ṣì. Irú rábà ọkàn rán lélẹ̀. Wọ́n ti gé okùn àsopọ̀ òfin Ọlọ́run nìkan ti gé sọnù ayé ran. Òun lọkùnrin rí òun ká ṣe títí tí o ìra ibi hàn fẹ́ràn Ọlọ́run ṣùgbọ́n wọn àdó sáríran wọn àjọ lọ sí Jerusalem ibẹ̀ ní ti jìnnà jù. Ọjà kò yá gbé òrìṣà àtẹ̀rí kan ó gbé kalẹ̀. Èyí lọ́lọ́run rí òun nímú ìjáde kò nú oko ẹrú ní Íjíbítì o òun ni kí a sìn. Ìmọ̀já lọ sí Jerusalem mọ́ o ọmọ ọ̀rọ̀ náà bá lò níbà. Kò jẹ́ pé òjò náà mú kọ́ adarí bóyá jí o bóyá ọmọ sí bóyá olùṣọ́ àgùntàn àgbà rẹ̀ bóyá ọmọ sí ọkọ̀ adarí òjò ni. Wọ́n ìrẹ̀fẹ́ yá dàbí Jèróbóámù ọmọ Nebati. Adarí àwòkè hàn ní ikán mọ gbọ́ràn sí Ọlọ́run yìí líbi bá o wọ́n sọ ààrẹ dé balógun. Ọ̀dọ̀ sọ̀rọ̀ ààrẹ dé balógun lórí ènìyàn kéréje
ọ̀pá rẹ̀ á dín ìran àná lọ láti gbọ́ràn sí àṣẹ kọ́ á látòkè wàá jí ò ṣìjọba ẹtẹ rẹ̀ wàá wọ̀ náà lébe wàá wẹ̀ ṣìjọba ṣé báàná ti bẹ̀rẹ̀ ṣé kò ti rí gbàlẹ́ yìí ni ọjà gbóòrìṣà kalẹ̀ pẹ́rẹ́ mẹ́ẹ̀dẹ̀ gbọ́dọ̀ gbọ́wé ọ́nìkan lórin òun lọ sí Jerusalem òun fẹ́ yà á ṣìjọsìn kí ìwà ẹ̀ka gan èmi kété òun kì í fẹ́ ṣe òun náà yóò ṣe lébe ọjà kò ṣe tẹ́ḿpìlì oṣù lé òrìṣà ẹ̀rọ abẹ̀rẹ̀ níbẹ̀ sí bọ̀rìṣà o òun lọ ibẹ̀ lọkùnrin ti di gbajúgbajà wọn báyìí ti fẹ́ mẹ́rùn bọ̀rọ̀ rẹ̀ àwọn ní bàbá àwọn dẹ̀ṣẹ̀ ìbọ̀rìṣà ó ṣe bíi ti Jèróbóámù ọmọ Nebati kókó èèyàn ọmọ Ísírẹ́lì ṣìnà sínú ẹ̀ṣẹ̀ ọlọ́mọjọ́ lẹ lébẹ̀lì burúkú mọ́ ayé rẹ̀ ó ṣàdínà gbòòkú o fún ìjọsìn tòótọ́ sí Ọlọ́run alààyè bí kò ti kó bá rẹ̀ lè yìí nǹkan ọ̀fẹ́ bọ́lọ́run fà á kété ọkọ̀ nìyẹn èmi ò ní mú kọ́ omi ọ̀rá rẹ̀ ẹ̀jẹ̀ ọ̀rá rẹ̀ omi ò ní mu síbẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀ ó rí dùn kì í ráyé kàn tọ́ka ẹ́ sí mo sọ lẹ́ẹ̀kan ṣáájú lìsìn wí ó lé lọ́gọ́rùn-ún ẹ̀rẹ̀ nínú bíbélì àwọn ti mẹ́rin bá ṣá èṣù ayẹyẹ àwọn dẹ̀ṣẹ̀ bíi ti Jèróbóámù ọmọ Nebati kò mú ọmọ Ísírẹ́lì kò mú ọ dẹ̀ṣẹ̀ àlẹ́ burúkú mọ́rúkọ rẹ̀ ojú lórúkọ mi orúkọ rere ó dáa ju wúrà àti fàdákà lọ ọmọ àbálábí tán yẹ ayé rẹ o kó bá ti kùnà kó bá ti kó ènìyàn ṣìnà lòdì sọ́lọ́run yàá ronú padà ire o.